ọlọ́jọ́ bí òní ó kú oríire o. ọdún yìí á san ẹ̀jú ti tèṣí lọ. ọba olóró ti mí olúwa ṣe lérè ìlú fẹ́mi lọ́ba ìgbà ọdún ọdún kan ní o. àdìbò tó dàmọ́dún ká tún wà lálàáfíà ìgbà ọdún ọdún kan ní o. ó dẹ̀ ní ká tún wá jẹun. ọlọ́jọ́ bí òní ó kú oríire o. ọdún yìí á san ẹ̀jú ti tèṣí lọ. ọba olóró ti mí olúwa ṣe yìí ọlọ́kọjọ́ bí kẹta ìgbà ọdún ọdún kan ní o. àníbò tún dàmọ́dún ká tún wà lálàáfíà ìgbà ọdún ọdún kan ní o. ó dẹ̀mí ká tún wá bùtà ó dẹ̀mí ká wá bùtà. ọlọ́jọ́ bí òní ó kú oríire o. ó kú oríire ire o. ọdún yìí á san ẹ̀jú ti tèṣí lọ. ó tún dẹ̀mí lágbára Elédùmarè ọba àṣẹ la máa ṣe. olúwa ṣe lérè ìlú fẹ́mi lọ́ba ìgbà ọdún ọdún kan ní o. àdìbò tún dàmọ́dún ká tún wà lálàáfíà ìgbà ọdún ọdún kan ní o. ó dẹ̀mí ká tún wá jẹun. oníbèṣe ọ̀n bá wá ẹkú ọdún òní yéwà lápapọ̀ à ń kí ọkú ọdún o. oníbèṣe kábíyèsí ẹkú ọdún o. yéwà lápapọ̀ à ń kí ọkú ọdún o. ìgbà ọdún ọdún kan kádẹ́pẹ́ lórí ọba wa. yéwà lápapọ̀ à ń kí ọlọ́mọ lọ́kọ̀jọ́ bí agbárí onílùú oró. ọmọ onílùú kan ìlú kan ọmọ onílùú kan àgẹ́gẹ́. èyí tẹ́lẹ̀ rò ó gbọ́dọ̀ jó ọlọ́mọ ló gbá wọn jó. wọ́n lọ́mọ lọ́ta odò ọmọ aró dẹ́dẹ́ wọ́n mi. wọ́n lọ́mọ alálàká wọ̀rọ̀ kan tó fi gun mẹ́fà tó jàre lépo. nígbà tá a lápá ṣe wọ̀rọ̀ kan ilé lépo yá níbẹ̀ ṣe. olóró ti ní ṣé wọ́n lọ́mọ bá a fẹ́ mọ́ fẹ́ jóyè. ìwọ lọ́mọ agbéléjọ láòyìnbó ọmọ bá alámúlùú adájọ́ mú tiẹ̀ dá ọba gbélé jẹ̀rán kẹ́tù. bàbá omi yálé ọmọ asádé dẹ ó ṣàtì bàbá ẹlẹ́kẹ̀. ìwọ lọmọ erin jogún ọlá ìwọ lọmọ àjànà kó ṣàwọ̀ ìjà rọ̀dúrọ̀dú. ọba fún mi kẹ́ tó rìn gbẹ̀ndẹ̀ lójú òkú. ọmọ iwájú ọlọ́kọ̀ ní sòwò èèyàn ọlọ́kọ̀ wá sí jíjà lẹ̀kẹ̀. òkèdè gèdè ọlọ́kọ̀ wá tàn yẹbẹyẹbẹ lójú omi. ọmọ tinú àtẹ̀yìnwá ọlọ́kọ̀ àtàn yẹbẹyẹbẹ lójú omi. èrò tí ó mọ̀ yín ló ń gbowó ọkọ̀ lọ́wọ́ ìṣẹ́rí. ẹ̀yin lọmọ ọlọ́kọ̀ tí ó gbọ́dọ̀ sanwó ọkọ̀. ẹ̀yin lọmọ onílùú kan gẹ̀gẹ̀gbẹ́. ọmọ ìlú kan ìlú kan. ìlú tọmọ ẹ̀rọ gbọ́dọ̀ jó ọlọ́mọ ní báwọn jó. ọmọ ògbó múlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn. ọmọ ògbó kájà kárọ̀ yọ. ká mẹ́ni tó tọ́ bá jẹ nínú wọn. ọmọ ògbọ̀rọ̀gbọ̀rọ̀ létí. ìwọ lọmọ ògùn gbàrọ̀ jàfẹ́ tí kò là wá lé. ìwọ lọmọ ráàmù tí ìwọ. ìwọ lọmọ òrókòrókò bọ́ọ̀ fújà lẹ́kùkùté. ó yẹ wá gbọ́ọ̀ fújà lóbìnrin. ìwọ lọmọ ifá kò tó níyà. owó kò ló tọ́ bá jẹ. ìwọ lọmọ agúnlóye bí òyìnbó. agúnlẹ́yìn ju ọkọ̀ ayaba. ìwọ lomiwẹ̀ lódò lọ́jọ́ sí tí gbogbo ìyá kan lọ yọwọ́ ṣẹ́. tó ń pè tèmi ni ó gbà tèmi ni ó mú. ìwọ lọmọ lọ́ta odò ọmọ aró dẹ́dẹ́ wọ́ mi. ìwọ lọmọ olówó àgbàjọyè. Prince Olúsàámú àyíbá wa mọ̀ tán bá ń bèrè ẹni tó ń kọrin. Prince Olúsàámú lèmi ń jẹ́. Dr. Moruf Olíde ló ní kí n ṣe. ó ní kábíyèsí máa mọ rírì ó máa ṣèso re. alóníbèṣe ọba wa ẹkú ọdún òní òun. oníbèṣe ọba wa ẹkú ọdún òní. yéwà lápapọ̀ à ń kí ọkú ọdún o.